ẹjẹ́ àtúnṣọ káàtì mọ́lé wọ́n ó tì ọmọlé gbẹ̀yìn. Gbogbo tó rí lónìí ẹ̀wọ̀n lọ́ọ́ parí ẹ̀ sí ọba ru ẹ̀wọ̀n rù mí. Ẹni ló bí ìsinmi ìdí àbá o bàbá ìyá yìí ni wọ́n máa jí lórí náà. Ohun tí ẹ bá rò wá jẹ́ sí wọn ẹ gbọ́ pé wọ́n délú wọn ẹ̀gbá rí láyé. Ẹrù ẹlẹ́rù náà ń gbé kárí. Lọ́wọ́ àti wọn lọ́wọ́ jẹ̀ǹgbẹ̀ kórí fún wa. Àwọn ẹ̀rọ rẹ̀ wá sí wọn ẹgbẹ́ pé wọ́n délú wọn ẹ̀gbá rí láyé. Ẹ̀gbọ́n àti arẹwà ní lákùndínà kún wà líyàdì òwò ìdéwé lọ́rùn ó ẹ̀jẹ̀ pin. Òwò ìdówò lọ́rùn ṣe tiẹ̀ kí n ṣe tèmi.